ọmọ ọjọ́ kìíní. You know the first day. Oṣù kọkànlá. On the November. Ìwọ tí wọn ò fẹ́ kó o mọ̀ ní. Bùdá ìlọ wọ́n tún tún sí ti. Ìwọ tó yẹ kó o wà ní ìwòsàn. Bùdá yóò supposed to be as. Owó wà níwájú Olódùmarè. Going to walk this night. You'll sing. You praise my father. Juicy Baba. So we all are. Ogo la so ilege eyin legun lese awa mari ti eledumare ola ola le wola so ogo la so ilege eyin Ale
ojo kan ni mo pinu lati kaye igba ti mo mi lojumo ale ojo kan ni mo pinu lati kaye igba ti mo mi lojumo ti mo ba ti mi sinu ti mo mi sita ma fi ka 1 ti mo ba tun ti mi sinu mi sita ma fi ka 2 mo se leyin titi sugbon mo ma gba torun gbe mi lo ago mefa ro ojo keji mo to taji ibi ti mo ka de loru anagan mami mo ti gbagbe o ti le gbagbe eyi ti mo mi nigba ti mo sun ko je ti wa re pe ore olorun ba akaika tan ni abi to ba je generator la fi ni se ko le taku lorun ni abi ka ni pe ina nepa nepa le mu na lo be tan ba lo mu na lo pere o da ye atun wa niyan o ya pariwo e loni mo san fọwọ́ lẹ́rán tí mò ń wò róró tó kí mi tí ń wò dáhùn kì í ṣe pé mo fẹ́ dáhùn àròkàn ni ò jẹ́ kí n fèsì àgbàlagbà sójú gbogbodò ohun tó rí tó fi jìn lójú tọmọdé bá gorí òrùlé alájà mẹ́ta la kò lè rí láéláé ọmọ tó lóko bàbá òun ló tóbi jù tó bá dé tẹlòmíràn á lanu ìdílé tó ń sọ tẹ̀là ìrírí ọ̀la ló mú wọn tẹ kòlòbà kòlòbà tí wọ́n tẹyẹ síbẹ̀síbẹ̀ wọ́n sì tún dúpẹ́ bábí wọn lèrè ìdí ọpẹ wọn wọn á lọ ya láì mọre ọpọlọpọ ìlú wa ṣàǹbẹ lọjà tá ń tọrọ bára ni wọn ń wí ẹ ò ṣàkíyèsí mi igi oko tí kò lè kúrò lójú kan kò yẹ fewé yín bàbá àgbẹ̀ ajá léwé apàlẹ́ èkó fi ṣàgbó a sì tún máa juwé ọ̀pọ̀ irú rẹ oníyẹlóko tọ́pẹ́ ti pẹ́ dànù pariwo ẹ lónìí mo sàn. tó ń bẹ lára wèrè ni mi tẹ́lẹ̀ nísẹ̀yìn mo ti wá daṣọ tó di di ọba fún wá kiri ní tẹ́lẹ̀ èmi ò tó yọjú sí bí àríyá ti ń yá torí gbogbo aṣọ tí mo ní sílé ti yá sílípàṣì tí mo tún jàjà ni ó ti já ó láti dé kú fẹ́lẹ́fẹ́lẹ́ ó tún dẹ́lu tẹ bá ṣalábàpàdé mi ní gbogbo àsìkò tí mo ń wí ṣe lẹ rò pẹ̀lú ọba tó sọnù ní mi nítorí pé irun orí mi bíi ti dada ọgbẹ́gún nítorí àrówó kẹrun aṣọ ọrùn mi ń pápọ̀ bí aṣọ àparo sílípàsì mi ẹṣẹ́ mọ̀pọ̀ kúkú ti já tàbí tẹ́lẹ̀ ojúlùmọ̀ wá sá fún mi mo wá gbéra mo múra láti jagun mo délé babaláwo gbèsè mo tún jẹ wálé mo délé oníṣègùn wọn ní ìrìnàgbò kí n rewúrẹ́ mo dorí ta mẹ́ta pẹ̀rẹ́ láàrin ọjà láàgò kan gànjọ́ mo wẹ̀wẹ̀wẹ̀ títí àfẹ̀mọ́jú mo ti fi fọ́pọ̀ mú mo gbẹ́bọ̀ òkùnkù tẹ́ fẹ́ gbọ́ lẹ́mí lóru gbogbo ẹ̀ asán bá ń sá vanity òfò ọjọ́ kejì ọjà ìgbà tí mo dé orí òkè lápádà yìí pé o pè mí o lè ní ọ́n lórúkọ jésù láti òní lọ òtún jagun mọ́ ṣẹkẹṣẹkọ ọwọ́ àti ẹsẹ̀ mi ó ti já ìwọ ń kọ́ ní báyìí a fẹ́ jó so ready láti jó you want to dance away your sorrow abi now wa lọ dún níwájú èèyàn mẹ́ta péré bí wàá ṣeṣe wa máa fọ́lọ̀ mi ni wa máa tẹ̀lé mi ẹ má wo èmi àtàǹtí báyìí kọjú sẹ́nìkan tó ti kọjú sí ṣẹkẹṣẹkẹ ọwọ́ àtẹsẹ̀ ti ṣe kíni o ti já bí wàá ṣeṣe fún mi wa ní jésù já bí wàá ṣeṣe nìyẹn tó bá jẹ́ pé lóòótọ́ ló ti já kọjú sí bàtà pé jésù já ṣé kò já ni wọ́n já gan ni ṣe báyìí jésù já ń lọ bẹ́ẹ̀ lómi dáì jésù já ń lọ bẹ́ẹ̀ lómi jésù já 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 jésù já.
Oh,
olosu kokan bayi. Abi you want to make you your glory this month of November. E kawo kale. Put down your eggs. O si bi eyan se ma ni ogun ti oni ni ogun. There's no other people we have glory without having warfare. Ṣùgbọ́n láti oṣù kọkànlá yìí lọ. But from this month of November on. Àwọn tí wọ́n ń yẹ̀yẹ́ rẹ tẹ́lẹ̀ pé o lọ bí àdúrà. All the people mocking you before that you went to prayer ground. Wọ́n padà wá máa jẹ egun ẹran rẹ. Mo fẹ́ kó bá mi tún orin yẹn kó ní mi nì. Èmi lé ní tàráyé tí rò pé kò lè ní lárí mọ́. Wo wà wá sọ fẹ́nìkan orin yẹn wàá ra o. Ó gba ọmọ mi ló ṣe sídi. Ó máa ra orin ìyẹn. Wọ́n pè mí lẹ́lẹ́gbẹ́. Bami kata. Ọba aládégègé mojúbà rẹ Ọlọ́run ọba. Èmi lẹni tàráyé ti rò pé kò lè dá irinṣẹ́ mọ́. Wọ́n pè mí lẹ́lẹ́gbẹ́ alákìsà tó ló ń fẹ́ kọrin. Ibi táyé ti kọ ẹ̀ sílẹ̀ lórúkọ Jésù wọn ó fi ògo wa ẹ̀. Tẹ̀wọ̀n ẹjọ́ mi náà rò. Wọ́n sọ mí ní bọ̀dá Ọlọ́run iyọ̀ aborí gbèsè. Ó ga o. Ẹ bá ti rí mi láìṣẹ́ láìrò wọ̀n wọn a máa bínú. Tẹ bá sì bí wọ́n ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ wọ́n mo lè sọ. Tí mo bá ti kí wọn, òṣè náà fi dáhùn wọn tún mọ́ mi lójú. Bí mo sì kí wọn, òwe náà máa fẹ̀ pèsè o lórí ara wọn. Wọ́n máa sọ̀rọ̀ mi níbi kẹ́lẹ́kẹ́lẹ́. Wọ́n kórìíra àyànfẹ́ Elédùnmọ̀ rẹ̀ kan má bàa bí rere ni. Ọjọ́ ọ̀la mi tó ti rí bí pọ́tàmọ́lẹ̀ ló fọ́ wọn lórí. Ọjọ́ ọ̀la ọlọ́mọ yọ tó ti rí pọ́tàmọ́lẹ̀ ló yí wọn lórí. Àràbà wa owó mọ́ o, odò ti sáré wa lọ. He was a seven prayer point. Fún ènìyàn mẹ́ta. For three people. Tó o bá ti kó ago, ó ti ju ẹnìyàn lẹ̀, ó sì mú ẹlòmíì. And now the number one. Tó o bá jẹ́ pé mi nìwọ́. For where to be you. Máa wọ àyíká. I will look my surroundings. Bá ti parí àdúrà mẹ́ta rẹ. Wọ́n á fi ṣe three prayer points. Dáré tí ẹ wá kọrin, wá kọ ìtẹ́jú mẹ́ta, wá tún pè àdúrà mi. Tolú Èkó wá kọrin, ìwọ náà Tóyìn wá kọrin, ìwọ náà wá kọrin. Àtúpadà wà sọ́dẹ̀ àtúwọ́nú àdúrà. Alẹ́ máa ní agbára púpọ̀. Èèyàn mẹ́ta bá ti mọ wò yíká ẹni tó lè gbàdúrà. The look around you tell the country. Ó gbẹ ẹgbẹ́ kọrin bí àwọn bíbẹ̀ bá lè gbàdúrà máa lé bọ́lẹ̀. And the musician cannot pray out, bring it take them down. Ẹ kí gbórúkọ Jésù náà kan. Kàlẹ́ mo tí o sọ àyè. Alágbára tó bá fi ìyókù ọdún ìṣòfò wọn mi lọ́wọ́.
Today is the fourth day in the month of November. And this month is not 2 months again. If you just sleep off, people are drinking fresh blood because of you. In church, you find a seat to sit down. You look for a pillar to hold yourself. But on a mountain, there's nowhere to rest your body. You don't descend from mountain and go into war. You're supposed to descend and go into war. You are the one that knows you want to return.